il y a mis du lotion à l'école. Il y a que les cancers. Ok. Il y a combien? Voilà. Cela n'a pas de cas. Cela n'a pas de cas. Pastor, les cancers, comment la paix font un acte là-dedans? Je suis là. Owo na je ku ma pele si amen o le to se ota eniyan to se ota emi oluwa mo je koko amen oluwa gbo won to ba fi kini era je ku je atajire loruko Jesus amen kokora je nun mo je ku won be awa na kedere gbo kan to je tu wa oluwa ba se lase ku amen ka le ma dupe ka le ma ni o ori agbadu loruko Jesus Christ oluwa wa amen Anu Olorun ni ko ma ba wa gbe gbogbo ta fe Olorun ase fa na rorun ise wa je ko ma tesi wa ju mo je ka fe nkan kan wa sa wa ti o oyi emi ka wa ba yin dupe emi na ba dupe ola ina te na Je suis un peu plus de temps. Yo wo la oorun ti ran boyin bo se gbọn to won ti so won de ti ori afefe se yo wo la afefe jo ti o ba ti la ye mo ni gbogbo wa di eni gbagbe yo wo la ore to ko sinu gbogbo awon kan ti mo so yi yo je ki kini yi ko di ere mo gbogbo wa la yo wa wo ijo kan soso re yo je ki ibagbe po ti wa alekun wa ka mo re owo ti o ba ku tori pe afesanu yo je ki a ma ranu gba ise nse wa yo mo gbe ru Ah, eh,
wa lo fi ba won be won lagbara olohun gbogbo won kire oko dele awa ta wa nigeria na awa no mo ga wara fa na mo kan na ye baba ti wan de inu mo ga ni jaili fatia Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta 'alayhim ghayril maghdubi 'alayhim waladdallin. Owo ti a fe fun yin. Kinu shop ta wa yin. Se daddy Mr. Peter te fun daddy Grace abi. Fun so mi pa san o. Mo ti so mi se ti la ni pelu. Oni kan fun yin receipt. Owo fun. Okay. Owo ti asan je 72,000. Be fun owo odun kan bo fun shop. Gbogbo owó tí a rí kójọ fún yín ó jẹ́ 237,000. So ilé tó wà lọ́ọ̀mí jẹ́ 165,000. Ok, lẹ́gbàá sanwó ṣọ́ọ̀pù tán. So tó rere gé 230. Láti jẹ́ kó yé gbogbo wa pé kì í ṣe pépà làkó wa, owó làkó wa, lágbára ọlọ́run owó yìí àdéhùn òdòdó. Ìbẹ̀rù rẹ lọ́lọ́run máa bá jẹ́ kó jẹ́ fún ìyá wa àyẹ̀kọ́ owó yìí. Ní agbára ọlọ́run àní kábàámọ̀ àṣẹ àwọn náà dẹ̀ ní kábàámọ̀ kó wọ́n gbà lọ. Ọlọ́run wọlá ìjọ kan ṣoṣo rẹ̀ yóò wọlá pé òun ló dá wa òun ló ó mọ̀ pọ́jọ́ yóò ṣẹlẹ̀ ìjọ kan ti bí ìyàwó àti nǹkan ti bí àwa náà yóò wọlá yẹn yóò wọlá oòrùn tí ń ràn bóyìnbó ṣe gbọ́n tó wọ́n tí ì sọ̀rọ̀ wọ́n dẹ̀ tí rí afẹ́fẹ́ ṣe yóò wọlá afẹ́fẹ́ ìjọ tí ò bá ti láyé mọ́ ni gbogbo wa di ẹni ìgbàgbé yóò wọlá oore tó kó sínú gbogbo àwọn nǹkan tí mo sọ yìí yóò jẹ́ kí kíní yìí kó di èrè mọ́ gbogbo wa yóò wá wo ìjọ kan ṣoṣo rẹ̀ yóò jẹ́ kí ìbágbépọ̀ ti wà àlékún owó àkáàmọ́ rẹ ọwọ́ tí ò bá pọ̀ nítorí pé a fẹ́ sànú yóò jẹ́ kí amọ̀ránú gbà iṣẹ́ ṣe wa yóò mọ gbèrú ẹkúlé wa ẹyẹlé wa yóò mọ gbèrú àwọn ọmọ tiwa tó ráwà kiri wá ju yín bẹ́ẹ̀ ṣe gbàdúrà tọ́lọ́run jẹ́ káwa lálùbáríkà yóò jẹ́ kí gbogbo ọmọ tiwa náà lálùbáríkà àwọn tó wà ní òkè òkun nínú ẹgbẹ́ yìí ọlọ́run ò ní jẹ́ kí a rí nǹkan tí wà ló fi bá wọn bí náà lágbára ọlọ́run gbogbo wọn ó kiri òkò délé àwa ta àwa nàìjíríà náà àwa náà mọ̀ ga wára fa náà mọ̀ ká náà yẹ bábá tí wọ́n bẹ̀ nínú mọ̀ ga ìjáìlì fatia. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta 'alayhim ghayril maghdubi 'alayhim waladdallin. Owo ti a fẹ́ fun yin. Kinu shop ta wa yin. Se daddy Mr. Peter te fun daddy Grace abi. Ti won so mi pa ti san o. Mo ti so mo si ti san daddy pelu. Oni kan fun yin receipt. Owo fun. Okay. Owo ti asan je 72,000. Fún owó ọdún kan àbọ̀ fún ṣọ́ọ̀bù yìí gbogbo owó tí a rí kójọ fún yín ó jẹ́ 237,000. So ilé tó wà lọ́ọ̀mí jẹ́ 165,000. Ok, lẹ́gbàá ta sanwó ṣọ́ọ̀pù tán. Owó tó kú rí pé 237. Ok. Náà ni owó wà bẹ́ẹ̀. Èmi àti Christa Abiodun Ajayi ti ka. Àbí bẹ́ẹ̀ kọ́ ni. Bẹ́ẹ̀ ni àti 165,000 ni mo dá ní. So ní orúkọ òkè Christa. Àwọn àlẹ́ wa sálà. Àwọn ọba àti ìdájọ́. Lọ́wọ́ àwọn adúpẹ́ fọ́lọ́run pé ọjọ́ náà pé ló ń ṣe ọjọ́ burúkú wọ ṣùgbọ́n fọ́lọ́run. A sì bá àwọn ọmọ wa náà dúpẹ́ wípé ẹ̀yin náà ẹ̀ ń retí wa bàbá táwọn àrètà náà dé láyọ̀ kò sí kékeré ìrìn àjò àwọn adúpẹ́ fọ́lọ́run pé agbára kó lákò ṣògbò àdìdì bíi láyọ̀ àtàlàfíà àbẹ́yìn náà lálàáfíà kò sọ pé adé bíi. Mo sọ pé wà lọ́sípítù àbẹ́ àdéjì kankan ṣẹlẹ̀ sẹ́nì kan pé bẹ̀rẹ̀ ṣọ́ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́ ọlọ́run ajẹ́ká máa rí tó ọlọ́run jẹ́ náà pé wà ó kan wa nǹkan tí a náà gbà lérò pé ká ṣe fún ènìyàn wa ọlọ́run bá jẹ́ kó bá ẹ̀rọ ń bà ní eré jẹ́ kó bá tọlọ́run bá a ṣe fẹ́ ṣe ìrànlọ́wọ́ kékeré fún ọlọ́run bá ṣọ́ọ̀dì nílá gbò yí bàtà bá padà wà wò yìí ọlọ́run jẹ́kẹ́ náà lè mọ̀ dúpẹ́ ọlọ́run jẹ́kẹ́ lè mọ̀ dúpẹ́ jẹ́ kí sẹ́yìn mọ̀ gbòòrò sí okòwò yín ọlọ́run jẹ́ kó rùn rà okòrò ajẹnu ọlọ́run jẹ́ kó rùn ó lè ẹ̀mí ó lè ara kò ní jà yín kò ní jà wá náà lágbára ọlọ́run. Salaam alaykum. Ẹ ẹ mo ma. Àbí ìrújì ló ti rí kọ́dọ̀. Jẹ́ kí lè kàn.